kò sí orí ọ̀fẹ́ fún mi láti ka bíbélì jáde nítorí àkókò, ṣùgbọ́n agbára tí Ọlọ́run tó fún wa àwa àyànfẹ́, agbára òun ní agbára láti wó ibi gíga palẹ̀, láti sọ ibi tó ga. Ta ní òkè níwájú Sèrùbábélì? Gbogbo òkè tó dìde sí ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, ohun ìjà tó wà lọ́wọ́ wa ó tó wó palẹ̀ pátápátá. Hámánì mọ̀ pàṣánmọ́ ni lórí Mọ́dékáì àti lórí gbogbo àwọn Júù tó wà ní Súsánì pátápátá. Ṣáwá ń sùn ni? Ẹ má jẹ́ á sùn, ẹ má sì jẹ́ ká fi ara wa pamọ́, ẹ má jẹ́ ká sá pamọ́, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jígìrì, ẹ jẹ́ ká dìde. Ẹ má jẹ́ ká ṣe ní inú yàrá mi, ẹ jẹ́ máa gbàdúrà nínú yàrá wa, ẹ jẹ́ kí a gba àdúrà, ẹ jẹ́ ká sọ ara wa nídò ní sákù báyìí sákù, ẹ jẹ́ ká dìde àdúrà. Àdúrà wa lágbára o. Dáfídì àti Gòláyàtì, kò sí ìbọn lọ́wọ́ Dáfídì, kò sì sí idà lọ́wọ́ ẹ̀ tó fi pa Gòláyàtì. Kò sí tí agbára Ọlọ́run ò lè kojú. Nítorí èyí mo rọ̀ wá gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó wà lókè òkun, ní gbogbo òkè òkun pátá, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó wà ní gbogbo orílẹ̀-èdè gbogbo, ẹ jọ̀wọ́ ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní outside, ẹ ràn orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Kí Ọlọ́run kó jọ̀wọ́ kó gba orílẹ̀-èdè yìí lọ́wọ́ alágbára òkùnkùn, kó gba orílẹ̀-èdè yìí, kó gba orílẹ̀-èdè yìí. Tá a bá fi torílẹ̀-èdè sílẹ̀, kò síbi, gbogbo wa láti àti yí mọ́ra wa papọ̀, àti dàpọ̀ mọ́ra wa. Kọ́lọ́run kó wá pàṣẹ àlàáfíà, kó pàṣẹ àlàáfíà sínú orílẹ̀-èdè yìí, ilẹ̀ Yorùbá lápapọ̀. Tá a bá láàánú gbàdúrà fún ilẹ̀ Ìgbò, Yorùbá wà nílẹ̀ Ìgbò, àwọn gan kó làjì ilẹ̀ Ìgbò, gbogbo wa láti yí mọ́ra wa. Kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, kó bá àwọn ọba la orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Níbo ni Nàìjíríà tóbi tó tọ́lọ́run ò lè là kọjá? Ọba tó la àgbáyé kọjá. Mo rántí last year ogun kòró Ọlọ́run ó fi mi orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè. Níbo ni ò wá dé? Péréte níbi tí ò mọ̀ ti sí kòró. Ọlọ́run bá la orílẹ̀-èdè Nàìjíríà kọjá, yóò kọjá ọgbọ́n orí àti òye ẹnikẹ́ni wa. Kọ́lọ́run kó bẹ orílẹ̀-èdè yìí wò, kọ́lọ́run kó bẹ orílẹ̀-èdè yìí wò. Bẹ́ẹ̀ náà ni ó sì ṣe rí. Mo rọ̀ wá gbogbo ẹ̀yin tẹ́ ń wo àwòrán yìí, ẹ dákun, mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, tó o bá ti rí, dákun tó bá fi ránṣẹ́ sẹ́lòmíì, fi ránṣẹ́ sẹ́lòmíì. Àwọn tí wọn ò sí nílé pẹ̀lú wa, tán wà ní outside, káwọn náà kó dìde, kán gbàdúrà sílé, àdúrà wa yóò gbà, yóò dára fún wa. God bless you.